Kule Oni ojo kefa osu kesan odun 2021 Mo ranti ijo ta bi eni mi eyan mi oga wa Ololufe mekunu Dr. Richard Adekola Idowu Adeori Oke International Olu omo ti lu Texas ni mo nso nipa re Eku orire ojo bi yin o Happy birthday to you Happy birthday to you. Happy birthday to you, Richard. Happy birthday to you. Isu logbojo odun ni supe yin. Konkon lo gbongun arera lale odo. Akere nkeyo lo gbo kuku ojo lo keriri kan riri Sọlọrun. Dr. Richard Adekola Idowu incoming rep. Adeori Oke International. Eni kaju ku o. Ọmọ Adekola ló sọjọ́ bí sokoto mọ́ tún ya gba ìṣọlódé òní yọ bàbá tẹlẹ́gẹ̀ ló kù Dr. Richard Adekola Idowu Happy birthday to you sir Bàbá Bolúwa ti fẹ́ Andrew Adekola Bàbá Adéjọ́kẹ́ Salom Adekola Bàbá Richard Adekola Divine Idowu Ijo Christ Apostolic Church, Mercy Alone, Eastern Texas. One keep a back pay, happy birthday to you, sir. Labi on Lushua Guta, Pastor Paul Adela, my Danny Chief Mrs. Fola Shadia, Niki Ayako. Ashikwa Yalodi of Rokolandi, Nick Pelioyo. One keep Dr. Richard Adekola Idowu, one room of Texas, you pay, happy birthday to you, sir. Chief Dr. Nejim Dim Fola Salami, wa loye, eh? Olu ọmọ ti lu ejigbo kafata won ni mo ki Richard Idowu pe happy birthday to you sir long life and prosperity eje n gba le ọmọ ọlọjọ bi lo eyin lo mewu ni wirin ọmọ adalegbe wura emi wa nu ise ewu lo bi yin mo le ogbodo memu ope orisa ogiyan lo wo yin dagba e ogbodo mo guro Igba te o mo mi ope te o mo guro kini igba gu ope ni e mo rin nle si nile Adekola wala jajele ti oya iwirin ki sun le ana omo ewu fi le han mi fona mi ewu oni fa Abuja ilu ejigbo han anybody omo ogiyan ti ilu ejigbo eniyan ki sogun e wa ninu ile baba re omo afiju woja won rin gbendeke Iran obun waja won pa si osio obun si osio ni o reru afinju wole ninu ile baba Adekola otu awon baba yin ejigbo mekun ni ko gbodo jejirin o si awon baba yin ko gbodo mu baba to tuto sile fi koye edele ninu ile baba re omo lo sa fo keke Omo dukunduku se wegeru geru opolopo oguru magale gale Richard Adekola Idowu long life and prosperity sir Asamodun se mi Dr. Richard Adekola Idowu ben ban gbo laroko gbogbo ra global patapata lato kedele e de south e de north ejigba negbedo re gbogbo eyan wa nilu ejigbo gbogbo eyan wa ni pinni osun Won ki Richard pe asamodun o Fiponmile original unique ti an fi kale silu oko won ki Adeori Oke won le asamodun Samuel Adetoro na nbe nbi won na ni a mo ki baba pe aseyi asamodun o e o asamodun o